know if you give me one. Eh? Eh? Why do you give it to order? Why do you give it to order? Eh? No, okay, bye, you're buying it. Alright. What a casual go? Hey, oh, why you give me, you know, collect money? Eh? Where is Nanka? Eh? Musa. Musa. Sun muka magana mu ce ba tafiya na ku. I don't need your water. I don't tell you. You understand? I don't need your water. Kanta. Count. Now how much? Now how much? Don't go more. Thank you. They do like the baby. Thank you. No problem. Irun malẹ̀ ló ní kí n fún yàn lówó mo wá ń wo ẹni tó láàánú lójú tó láàánú lọ́kàn. Mo yẹ kí n gbé kámẹ́rà ṣùgbọ́n bí àwọn irun malẹ̀ ṣe ní kí n ṣe mo iṣẹ́ yẹn. Àwa oníṣẹ̀ṣe oní òótọ́ ni wá a ò kórìíra anybody. Ẹni tí ó tẹ̀ mọ́ tó lóyún malẹ̀ tí mi ti bá pàdé ti fi ṣe Yorùbá gan. Kì í ṣe Yorùbá Haúsá tó ni. So iṣẹ́ irun malẹ̀ là ń jẹ́ o. Iṣẹ́ tí irun malẹ̀ dẹ̀ ní kí n jẹ́ mo ti jẹ́ yẹn. Aṣojú fún ọdún òní ti wà. Ire o.